wọ́n sọ pé kí n kí ẹ pé kí n yẹ lóhùn ẹnu. wọ́n ní kíní kan ní ṣe é fáwọn pé kí n kí ẹ dáadáa pé ní sọdún ìbànújẹ́ ọdún ayọ̀ ló máa ṣe. wọ́n lẹ́ni ẹlẹ́ni ò nígbà ṣe ìrẹsì. àwa ni mo wá fẹ́ lọ kí ògbóni mi Solomon Yayi o. ọmọ oníjàgá ọmọ àfọ̀sọ́ ìdágun. ọmọ kúgbà létí kéétì di ọ̀pàkà lẹ́sẹ̀ bàtà. ìṣàgá finú yànrẹ́ ó fi tayà aró. apẹ́kùtẹ́lẹ̀ wọn ò kábù sámọ́ ibi káyí ibiri ló mọ. ọmọ abògùn yíbiri mú lájà. ìṣàgá ò jalè kó gbé ewúrẹ́ rí. bàbá yóò jalè kó gbàgùtàn. onítàgá nìkan ló jalè ló gbòbìnrin wọn gorí ẹṣin. ó pẹ́ lẹ́kùlé ẹlẹ́kùlé títí bíi tó lè kọ̀ kóòrùn ó mú nílé lọ. bàbá Ifá tàpàkò ó fi kó wọn lọ́mọge ọ̀ṣọ́rọ́. ó fojoojúmọ́ ó fi kó wọn láyà lọ. ọmọ abẹ́rẹ́ mẹ́ta ìṣàgà ìkọ̀kan ìkọnù ìkan yòókù ni bàbá yìí fi rán gbàṣọ. ọmọ ewúrẹ́ gúdúgbẹ́ tí wọ́n bá sọnù níta àga létún nìyí. wọ́n ní tí ẹ bá wa kí ẹ má mú lọ mí kí ẹ má mú lọ rẹ́rẹ́ mi. bàbá yìí kọ́ ní ìṣẹ́gbẹ́ gbẹ́rọ̀gbẹ́rọ̀ ìran àkùkọ gàgàrà tí wọ́n bá sọnù níta àga lé. wọ́n ní tí ẹ bá wa kí ẹ má mú lọ mí kí ẹ má mú lọ rẹ́rẹ́ mi. bàbá yìí kọ́ ní ìṣẹ́gbẹ́ gbẹ́rọ̀gbẹ́rọ̀ ọmọ gùrẹ́gbọ̀rọ̀dọ̀ tí wọ́n bá sọnù níta àga lé. wọ́n ní tí ẹ bá wa kí ẹ má mú lọ mí mọ́ ẹ má mú lọ rẹ́rẹ́ mi. ó wá rí gbogbo àwọn ètò ìdárayá ilé gbogbo wọn náà kí ẹ wọ́n yin ìyẹn lóhùn ẹnu. wọ́n ní kí ẹ pé kíní kan níṣe ẹ pé ní ká gógó sọdún ní sọdún ìbànújẹ́ ọdún ayọ̀ ló máa ṣe. ní ká gógó sọdún ní ká gógó sọdún Ọlámilékan o. ní ká gógó sọdún ní ká gógó sọdún o. wàá sọdún ayọ̀ wàá sọdún ayọ̀ ní ká gógó sọdún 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 wàá sọdún ayọ̀ wàá sọdún ayọ̀ ní ká gógó sọdún.